ẹ má bá mi pè é kí n gbọ́nà o Ọlámídé Bàdíràtù Olúfúnmi ẹ tún bá mi pè é kí n gbọ́nà o Ọlámídé Bàdíràtù Olúfúnmi. Olúwa fún mi láyọ̀ o Ọlámídé Bàdíràtù tí ń ṣọjọ́ òbí lónìí o ọmọ Ìwó Olódù ọba o ọmọ Àtẹnigbọ̀rẹ́ ọmọ Àtẹnigbọ̀lá ọmọ Ìwó tí ń ṣọjọ́ òbí lónìí dákun bẹ́tẹ̀ bánjá ọmọ mi kàn ọ̀rẹ́ ojúlóge Àmọ̀kẹ́ Akéwì nípè ọ̀tọ̀ọ̀tàn ó mọ̀ kó ọjọ́ òbí òní o àṣẹ iṣẹ́ àmọ́dún ọdún ayọ̀ ló mọ̀ sí ọ̀rẹ́ mi tí ń ṣọjọ́ òbí lónìí kórìjó pẹ́ kórìjó gbó bí olúgbógbó tí ń gbó kórìjó gbó bí olúgbógbó tí ń gbó kó ṣọ̀pọ̀lọpọ̀ ọdún láyé àṣẹ iṣẹ́ àmọ́dún nínú owó àṣẹ iṣẹ́ àmọ́dún nínú ọlá nínú àìkú tí ṣe balẹ̀ ọ̀rọ̀ lágbára Ọlọ́run bá ní Olúwa fún mi láyọ̀ o Ọlámídé Bàdíràtù mo pé gbáàlé rẹ̀ èlé ni àwọn olè rẹ̀ èlé ni gbogbo ohun tó bá dáwọ́lé pátápátá ni yóò mọ̀ yọrí síre lọ́lẹ̀ Elédùmarè ọba dáníwáyé ọmọ olóríire tí ń ṣọjọ́ òbí lónìí alálùbáríkà ni mo kí ọ̀pọ̀ ọjọ́ òbí òní o ọ̀rẹ́ mi tí ń ṣọjọ́ òbí lónìí gangan Ìwó mà ní ṣe lé àwọn bàbá rẹ̀ ṣe láyọ̀ ṣé kí n mọ̀ bá ilé àwọn bàbá tó bí ọlọ́mọ ni Ọlámídé Bàdíràtù ọmọ Ìwó ṣé kí n mọ̀ lọlé bàbá tó bí ọlọ́mọ Ìwó Olódù ọba níṣẹ́lẹ̀ àwọn bàbá rẹ̀ ọmọ Àtẹnigbọ̀rẹ́ ọmọ Àtẹnigbọ̀lá ọmọ ẹlẹ́ṣin mẹ́rìndínlógún tí mẹ́jọ jókòó tí mẹ́jọ ń ṣàrẹ́jẹ nílé bàbá tó bí ọlọ́mọ Ìwó nílẹ̀kùn bẹ́ẹ̀ ni wọ́n ní kọ́kọ́rọ́ ẹ̀rú wẹ́rẹ́ ni wọ́n fi ń délé nílé bàbá tó bí ọlọ́mọ gangan Ìwó Olódù ọba o Ìwó ṣe mọ̀ bọ̀ lókè bẹ̀rù ni Ìwó Olódù ọba ọmọ Àtẹnigbọ̀lá Ìwó tó dídẹ̀rẹ́ pé tẹ́nu ẹ̀ kákò róbó tó nílé bàbá ẹ̀yìn dídẹ̀rẹ́ ò mọ̀ jẹ́ mọ́ bí Ìwó gbé gbà lọ gangan nílé bàbá tó bí ọlọ́mọ ọmọ Àtẹnigbọ̀rẹ́ ọmọ Àtẹnigbọ̀lá ọlọ́lá tí ń sá kẹ́kẹ́ ni wọ́n kílé àwọn bàbá rẹ̀ àwọn làgbé ọmọlọ́lá tí ń bàbàjà àgbẹ̀ ni wọ́n ọmọlọ́lá tí ń wakọ̀ abẹ tí sẹ́nu abẹ jẹ́jẹ́ ẹ̀jẹ̀ ọmọlọ́lá tí ń fẹ̀jẹ̀wẹ̀ èrò jẹ́nu àgbè tó o bá ti dòdò ọba kó dúró èjì oró wọn ìjẹsẹ̀ ẹyẹ ó tó mi nínú ilé yín ìrọ̀kẹ́rọ̀ jẹ́ kó mi ọba ìfẹ́ ó tòrò kí làbárí mú bọba mú bọ̀ ọ̀sùn kárọ̀hún mú jagun. Ọlámídé òrìṣà méjèèjì wò wọn kì í jiyàn bẹ́ẹ̀ ni wọ́n ì jẹ́ ẹ̀kọ́ balẹ̀balẹ̀ ogun náà tọrọ lọ́wọ́ gba jàgbórígbó nìyàn ẹ̀yin jàgbórígbó nìyàn ọmọ olè lọ́nà ọmọ olórí abẹ́lúùtù Oníkòyí ni ó jẹ́ mọ̀ọ́fà ó mọ̀ pé Ìwó tí ó bá ṣonípìlà yóò mọ̀ tẹran nílé bàbá tó bí i lọ́mọ Olúfúnmi láyọ̀ máa gbọ́ Ọlámídé àgbẹ̀nìyàn ọmọ dákọ ẹ̀yin làgbé ọmọ dábò àgbẹ̀nìyàn ọmọ dádọ̀ ẹ̀yin làgbé agbókòńláre lùgbẹ́lọ́rẹ́ dánilé bàbá tó bí i lọ́mọ gangan Ìwó tí ó bá ṣonípìlà yóò sì mọ tẹran ni ọmọ Àtẹnigbọ̀lá nìyí àgbẹ̀ nìyí ọmọ Tẹ́níkò tó mọ̀ ni wọ́n kílé bàbá tó bí i lọ́mọ Ìwó tó dídẹ̀rẹ́ pé tẹ́nu ẹ̀ kárọ́bó tó odídẹ̀rẹ́ ọmọ jẹ́ mọ́ bí Ìwó gbẹ̀gbà lọ nílé bàbá tó bí ọlọ́mọ Olúfúnmi láyọ̀ o àṣẹ iṣẹ́ àmọ́dún ọdún ayọ̀ ló mọ̀ ṣe ọdún dùnú ọdún re dákun kó o wá gbọ́ bí olúgbógbó tí ń gbọ́ o kó o gbọ́ bí olúgbógbó tí ń gbọ́ kó o fọwọ́ pa kó o fèrègì ìjòbì àṣẹ iṣẹ́ àmọ́dún lọ́lẹ̀ Elédùmarè àtijọ́ ṣe tọdún ọdún èyí tán a ó jọ ṣe tẹ̀mí ìtòwó tọ ọmọ àláfíà ta ikú tí ń ṣe balẹ̀ ọ̀rọ̀ lọ́lẹ̀ Elédùmarè ojúlóge Àmọ̀kẹ́ Akéwì mo kí ọ dáadáa pé ọ̀rẹ́ mi tí ń ṣọjọ́ òbí lónìí happy birthday to you o kó yóò jẹ́ oṣù ọ̀pọ̀lọpọ̀ ọdún láyé o.